Ìyá mi ni ń kí o. Olúwa àtọ́bí mo ní sálámù Olúbọ̀dé ọgbọ́dọ̀. Ẹ̀gbá wọn ní sàbí ọmọ gbòǹgbò àkàlà. Ẹ̀gbá làkè, ẹ̀gbá lòwú, ẹ̀gbá lòrò àlàkè ọmọ wo yíra. Olúwa àtọ́bí o. Lẹ́wọ̀ yíra ọkọ ọmọ bàrẹ̀ rúkẹ́rú ẹrúkẹ́rú àbílàlà lẹ́nu. Ọmọ Olúbọ̀dé dákun bá gbóhùn mi ọ̀dìdè. Mo ní sálá o. Ọkùnwà mo rí pé ọdún o. Lẹ́ ọdún ayọ̀ ọdún re lọ́mọ ṣe nínú ọ̀la nínú re gbogbo ta ikú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Lẹ́ kíkan ọjọ́ ọmọ kí ìyàbọ̀ tí ṣiṣẹ́ ọkọ Ọlọ́run níjọ́ kọjú kú ọ níṣe tì ọ níṣe tẹ́. Mo ní sọ́lá ọ lè máa ṣe ìparí òsì mọ̀ọ́ká ọ ní kọjú kú ọgbọ́dún. Ọlọ́dún ní ọdún ẹni ọdún bọ́dún bá ti pé o. Ìran oyin nímọ̀ tiẹ̀ nínú àwọn fọ́nrán. Ìran ògògò nímọ̀ tiẹ̀ látọ̀. Olúwa àtọ́bí mo ní sọ́lá ńlẹ́ ọ̀kadùn ẹ̀ ó sì pé pérépéré. Mo ní sọ́lá mọ́dún tiẹ̀ láàrin wa ẹ̀kọ́ ọdún. Yéèmí ẹkú àmọ́ rí pé ọdún o. Àṣẹ ìṣà ọmọdún ọdún re lẹ́ẹ̀mọ̀ ṣe. Nífẹ̀lẹ́ yìí dágbére fún ayé. Ọdún onípa ọjẹ́ onípa ọdún jẹ́. Àṣẹ iṣẹ́ tún ṣe lọ́dọọdún lọ sí ìmọ̀bẹ̀ lọ́dọọdún ní dúndún. Mo ní sọ́lá o. Olúwa àtọ́bí mo dàgọ́ ìjọgọ́ ìjọ ẹ̀gbá wọn lísà bí ọmọ agbóhùn àkàlà. Èèyàn oníwọlé rẹ̀ jù ọ̀tá ní jẹ́ wọn lé bàbá wọn jọ wọn lọ. Lé ọmọ ẹ̀gbá wọn lísà bí ọmọ orò tí dún yùmúyùmú. Ọmọ orò tí dún yùmúyùmú lóró òkè. Àgbà tó dún yùmúyùmú ó sọ̀rọ̀ jẹni nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ àrídì ògo lójú ogun. Ọmọ láàróyè ogun bára fàgbẹ́. Ọmọ Olúbọ̀dé dákun mọ́ gbódù ẹnu mi. Ọba márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ níjẹ́ lóde Ẹ̀gbá Aláké gbogbo wọn náà dáadé. Olúbàrà ọba ní, Àgùrá ọba ní, Òsílẹ̀ ọba ní, Olówó Òdùrú ọba ní. Aláké Ẹ̀gbá ń kọ́ṣẹ́ mẹ́ lálàáfíà àrọ̀bà níṣẹ́ gbàmọ́dé tí mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́lú. Ọjọ́ òtọ́jọ́ oṣù tóṣù nílé yín mo ní ọmọ orò ìhàn mi. Ọmọ Olúbọ̀dé o. Olúwa tóbi lọ́ba mo ní sọ́lá wọn ò gbódù ẹnu mi. Mo ní ọmọ orò ìhàn mi pẹlẹbẹ ṣúlẹ̀ gbélé lọ́wọ́. Ó tún dẹ́lẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀. Mo ní ọmọ orò ìhàn mi lẹ́yìn pẹlẹbẹ ṣúlẹ̀ tún gbélé lọ́wọ́. Ó dẹ́lẹ̀ kẹta ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ní ọmọ orò ìhàn mi pẹlẹbẹ ṣúlẹ̀ tún gbélé lọ́wọ́. Mo lè ṣe àṣe. Wọ́n láwọn egúngún lóbìnrin lè ṣe. Àwọn gẹ̀lẹ́dẹ́ lóbìnrin lè wò. Bóbìnrin bá fojú kòrò orò gbé lọ ní ẹgbàmọ́dé tí mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́lú. Ọmọ alákẹ́jọ́ bí ó. Lé ọmọ àjọgbà ẹrú májọgbà ọkọ̀ torí ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í síyàn nílé yín. Ọ̀pọ̀ ọdún o. Mo ní sọ́lá kùyè dún ọdún re lọ sí mo ṣe nínú ọ̀la nínú re gbogbo ta ikú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn yín Ọlọ́run oníjó pa wọ́n lẹ́kún. Èyí tí dùn wọ́n adùn ni ó gbẹ̀yìn yín wọn lágbára Ẹlẹ́dùmarè ọba ọ̀wá níyàn kú nílé ayé. Ẹpẹpẹ lówú ṣàrò tóbi o. Àǹtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà. Àdàgbàrá kòrò ní ti japa. Bẹ́ẹ̀ olóko ṣẹ́ bá pẹ́ nígbà ọmọ dàbí èwe ni ọmọ bí ọbẹ̀
ni lónìí wọn kì í ọbẹ̀ ológun kẹ̀kẹ́ o ó ní wọn kì í ọbẹ̀ ọlọ́gbọ̀n ọba ọbàjà ó lọ wá nífẹ̀ẹ́ ilé ìsàṣẹ wọn